E kale sa. Si o si nkan. Ko si nkan kan to lo di. Bi nkan bi boya nu osu keta odun to lo. Mo ma n kiri eran lo si oran yan. Mo wa mo ri baba tan ba ti reran lowo mi won ni tete san owo mania. Emi na n gba win oja yi ni. E tete mo fun mi ni owo tori awon omo ti won wa ni le lati pe kin lo toju mo. Won sa ni pe ki un pada wa ki n pada wa o sa di arin kan won sa ni iwo iru omo lo n gba won oja yen kan kan awon si ma yo lowo won le mi oyawo lodo mi sa ti ko lodo won loje enu o se ade yin gbaran bi ijo keta ni ba ni wani awon n bo wi pe ko fa won number re fa won number re o ti da won lohun o wo na side oda won mo ba ko lodo won loje o tun di bi osun la wani bo ba si loni gbo lero o si gbo ni agidi ni mo ni agbala gidi bi ti bawo mo ni ile oko ni mo wa e fun lowo te ba ra ni ke je ki mo ba temi lo wo edi o keji ni wa se ni o ya ko bo bi ko afan ni number mo sa fun ni number ni ojo yen mo sa fi kori temi si ile nigba to tobi ijo keji oru ni ti n pe number mo sa lu phone papa mo sa fun baba pe ile oko ni mo wa iwo la bro mo pe yan ni oru bo ile se mo mo fe danu nje fun awon omo yen ni o tun pe mi mo sa se in sa mo sa se dele won ni yen pelu asan na dan ti mo wo soran ti mo fe danu nje fa won mo sa se de be nu be se kuro kitchen yen te gba le won lo straight ile won ni mo gba lo straight pelu aso tin be lorun yin pelu aso rada da tin be lorun yin kankan lewe na jo mo warawara romode to ku esisi bo eh afowo fun na ka ki dara duro be se dele won nu mo se dele won nu ni ba ni a owo tan na fe yo nkan kan mo ni a emi o ni mo fe ya latoru le tin pe mo si ni ile oko ni mo wa fe danu nje fa awon mo yi le fi pe mi ni ba ni awon o yi awon o si gori re ko to di pa awon o yo lu ah mo ni e ba mi soro eleyi o wi pe e gori mi ko to di pe e ya mi lo won sa gori mi lojo na won sa gbe apo kan le lo won ni ki mo lo ki mo lo ki mo lo mo sa fi kori si ile nje gba mo ade le mo mi ma iru ate wa wo lo ni mo mi an na ba pe ni mo ni ah sodo baba yi ni mo lo ni e wa gba mi ọmọ ọba sa ọmọ yẹn dẹ kéré mo sa ni bo le lo mo yin mi nbo le lo ọkọ yin ko ọkọ mi o si nle mo ndagbe ni okay ṣugbọn mi so fun won pe mo ndagbe okay e so fun won pe wa nle ọkọ ile ọkọ ni mo so fun won pe mo wa lati gba yen alaafia jona mo ti ri mo yo wa san yo san yo san yo san en to gbo didi eran en to gogo ti e niye emi gan lati ojo na bayi ko sa la bigbon gbogbo ton ka lu kun gbe egbadun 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 ni oje ka wa bro mi kan na wa meji ni ya wa bi o na laze ese re kan iyan ni e tun ba ka won tun wo emi ju si egbe kan gbogbo ese gbogbo eyin bayi ko se fi le lemo ton ti e ti mo sa ni to pe ko si wa ngba toju e toju e ti o gba ti o si en kan ohun sa ku bo sa du lori opo wi pe mi o ni buburu si yan so mo meji ni mama bi ameji awa meji na ni mi la ko keji oku emi nikan ni a fi so pe ko si oro mo a fe kan gbe oro yi lo si eni eni ti pada ku ngbe oku tan na won ni pe ka sa mo bon bi bayi ko si nkan kan mo nkan ti tan mi gan e lenu ewe corporate mo nwa mi kan ni bayi gbese ti kun le gidi gan inira yen pade bi pe tin ma fe je ni isin ma bere ni wo yin le joku dada igbagbo ni pe baba ni won se gbagbo mi ni to lati gba na bayi ah si gbadun kankan mo o si gbadun kankan mo kini won fun yin se baba fun eni baba fun yin ju e mo se ara yin mo se ara yin e mo se ara yin e da so bora e mo se ara yin ami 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 e mo se ara yin e mo si e mo si e joko e joko mo gba ni e o kan to ku ni anu mo bere fun o anu ni o ayi ti a n wo ti a n so pe mama n gbọn bakan pẹripẹ nikan n gbọn loju kamẹra lẹyin kamẹra mama yẹn lo bi iya yi iya to joko yi to ni baba fi nkan fa ohun so lati jọ naa lohun ti mọ baye ohun se ri yẹn mama yẹn lo bi iya yẹn foto tẹ gbe ko yẹn da pada bẹ mo n sọrọ lori ẹ lọwọ obinrin to n sọrọ yẹn mama yi lo bi wọn mama yẹn to n gbọn yẹn tẹ n wo yẹn to bi iya to n sọrọ pe o n lọ ọdọ baba yẹn ọmọ méjì ni màmá yẹn bí eléyìí làkọ bí ẹ ti sọrọ yẹn wọn bí ọkùnrin lé gẹgẹ bí àbúrò rẹ ọkùnrin tó jẹ àbúrò rẹ yẹn ó lẹ ń wò lójú wòran yẹn ó ti lásídẹǹtì wọn ládìí ẹyẹ tẹsẹ kú ni ṣùgbọn
o ti pada ku o o ti ku eyo kan to ku iti mama nwo o na ni tun so story ara re un ina omo ini lulu fun mama n tin jo yen o olohun ni je na omo tun jo omo koni emi o ni jo yin ma je yo kan lo lagbara olohun eleyi o ni ku e ni mo sare re amuku amuku o ewo ya nbi sense ewo ya nbi sense ewo ya un ah kabiyesi olodumare ewo ya nbi sense mama you know mo ni jo yin ah ikunle abiamo o ikunle abiamo o ah ah ejawo ngba ti ko ti mu ejawo ngba ti ko ti mu se olodro abi lojo o olodro to se freedom ah kabiyesi olodumare kabiyesi olodumare isa ye address adran na ko ah eh ready made ni won lo ni ah kabiyesi olohun kabiyesi olohun ah ojo si ti a lo ah baba e ka le e ka bo sa oro imo lagbara o alakoko okunrin eke akogi soje ah yo soje ile soje esun mo aju ko ba gidi gan le yi mo ri we ndo mo le aye baba mi ba teyan ti ya mi ba teyan imi no ba teyan ri pite baba e se ba en to se en to mbura si ni ajo bon gba esun mo kini dada mo sa no eh ka le gbo yin dada ni esun mo kini waju yin esun mo mi ba ti yan je on ba ti yan je ri jo mo ri arabin yawo mejeji se mo fe won ku ni igoni stroke to ku igeji siki o de ko lo so lojojo ma re lode lo siki lo ku foto won be lo nbe e soro soku ah ni di foto yan e soro soku baba lo ku mo se ba soro ah es ah gbo yin mo se ba soro mo wa ta ese na fun mi baba ni ko sin kankan ni owo won to fi ma sise baba soro oni baba soro oni ko si o ro ori owo to ma sise mo ni to wa nbe ni pe ise wa ajo ni to bada mewa yin ya oni ogun badi me ko le ogun oba na so wenu ba si jo be lu bo si wa ni se ko dele wa pe me ri e kan to wa na ese bo se wa na lo so lekan e be le se mo ti aboju kan ni so o le ni 3 years ni lodun meta a lo ni jo to ti wa e kan na ni na ti bo so nle ti aso la ilaha illallah rasulullah sallallahu alaihi wasallam la ilaha illallah o ba to yin fu gaga e pe mo se onwo mo bayi ko na do obiru so pe pe mo se obe ah olorun ko mi yo o ko mi mo ba de yo si am bo ko mi je ha mi to je pe gbajuma ni awon awo mi ka ki lori de bi ni wodo ah aba e ri ko le se nkan kan si la ilaha illallah rasulullah wan la so be au gata ru na mo bo mi ko se ko si eh e ko mo se ko si mi ko ah la ilaha a te mami pe mi se kan pelu eye laye e mo sunkun agbalagba ni o je ko lo e mo ko ti se se ni se gbo aye se ni bi ba de si wo no Can you come back to Louisville Queen, crocodile tears?
te ba nsunkun lo ti e soro won a pe ni crocodile tears a je pe ekun eki abosi ekun abosi la ilaha illa ni won pe but e try lati soro seri ah ko se ni to so pe yin ni bayi o to la si nbe ti wa o n le so be awa o so be to la wa o si nbe se mo pe yo ba ni ala mo se ri n to pa mo oju olodun lo to se re ri bi ta wa nbi e mo gbo mi bi ta wa nbi ah ki n se ile ejo ah si lati de nikan lebi abi lati de nikan ejo lo oju le ejo lo oju le ejo lo ah julo o ko mi ti o ko mi o ti bu ko mi se o ti bu ko mi se bu ye ti ni mi ka ki be ni si ah ah won wa mi ni lo ma e ko ko gba fun baba baba ti bara je ju baba opportunity ni fun yin lati kan clear ara yin ni okay e ma gbo baba igba te n po boko ara yin jo bo boko yin jo boko yin je se o n dun yin pe n te se o wa so sita ni ah ti mo se lo mi do so fun mi lo so ta yi ti mo se ni ah o jo pe se mo ni ke so be ba se abe se e wa sunkun lataro mo de ni e ma sunkun ba ti ronu gbogbo awon ti o mo wo mi oda acho mo yin ekun na ni e ma sunkun wa pe ngba to wa ri baba nkin ni se o kan sunkun ni awon sunkun pa si ri hun tunu ngba na ani ke soro ndi se ba nto ba sele bayi lo se je o bayi lo se je emi o se nkan si o a si ku lori e se nkan si o se nkan si o sugbon so so fun pe o wa le oko time yen lo nda ni mo su ni o so fun o lo nda le mo su ni abolo wa le oko ah ko si ni oko o si le oko o si le oko o so fun pe o si le oko o so fun ni oko mo wo ti mo wi fun yin nu e ma pa o ti o wa mo ti ri o mo fo e ma pa mo wa do ile mi mo ni e wa loju orun le tin ta fa si mi e si ni daku je ko si le ko si le ko si le daku je mo taja lowo ko waju mi ko waju mi ele keji ti mo tun tun pada tun wa do yin lo di pe mo ko mi sinu baafu bayi iwe mi ni ni ani pe ki mo tun lo do yin fun ni ya yi tun da mi lebi pe owo ti tan tele ki lo tun lo do bayi mo to tun lo ba o ti ni lọdun mẹta temi eti ni baba yi won ti ba ti duonu mo se le npa fa si mi loju orun baba ki lo de ki mo gba lowo ti mo gba gba le lowo yin ni omo mẹta ta ti mo bi olorun gbo ti ba pa roko olorun o mu pa ko olorun o se dajo ko se ton mo ye mo so lowo school won eh omo ni si won ba mi fi agun le ka fi ni bo mo se le mi le da kankan si mi fi wa baba baba se mo ko le mo je yin looto ha o le mo je yin o sugbon tori pe nkan kan wa laarin yin ti wahala yen de boya wa nro pe nbo lo ti le wa o boya lo fi le ronu kan yin eko nla na lele ibayi ni si eko nla ni tori pe ije e ti fe nigba te ba lajosepo te gbe 200 naira le lowo e ti fe ngba na e ti mo ya re o ti eh ki le wa seun agbere na ntiti be da mi se mi ni pe mo fe ngba ya o mejeji ti ku emi yin to wa un e o si ti fe tan to pe fe le to ti diyawo yin o yato si iru rin te rin yen I lo so bo se je ni si to ni ohun dana lo ni o aso to wa lara ohun na lo nwo dire yin so o le ti diyawo yin ko so pe fogun pe nba un baba e mo to sele e kun fun adura o awa na ran yin lowo lori oro yi eseun ko sati lalaafia be ko lalaafia o ti lalaafia ni o eja lo le ah la ilaha